kọ́ńbọ́ àgbọ̀n ìsàlẹ̀ lónìí hóhóhó ohun ta mọ̀ lámọ̀ kò sẹ́ni tí ó mọ̀ pé kíni ń lọ́ba ẹranko lágìjù araba ni bàbá ẹni abálábà ni bàbá Glorious Adept Recording Studio lọ̀gá nínú ká record orin lọ́lọ́kan ìjọ̀kọ́ digital recording tàbí analog lẹ́fẹ́ ni voice over tàbí jingle tàbí orin ìgbàlódé ìyẹn hip hop lẹ́fẹ́ ṣe bẹ́ẹ̀ ni a tún ní ilé ẹ̀kọ́ fún training Glory Time Music Concert. À ń kọ́ bí a ṣe ń mọ orin ní kíkọ àti irinṣẹ́ orin nílò lọ́lọ́kan ìjọ̀kan ìyẹn musical instrument. A wà ní number 1 Adédokun Ajayi Close opposite Araba Medical Center Ìṣàgà Bus Stop along Agbélékalẹ̀ Ekoro Road Abúlé Ẹgbà Lagos. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pé Engineer Sunny Smart sórí 08023030883 tàbí 0704505824 tàbí kí ẹ pé Princess sórí 0703356 1841 tàbí 08073943955 Glorious Adept Recording Studio àwa lọ̀gá.